káàárọ̀ oòjíire gbogbo ọmọ Yorùbá. Àní àwọn pípé ìmọ̀nàfíkì wọn ti pọ̀ jù, àbòsí wọn ti pọ̀ jù. Ọba ìlú Ìṣẹ́yìn, àfáà ìlú Ìṣẹ́yìn tí ń fi ẹnu tẹ́ńbẹ́lú orí adé tiwa nílẹ̀ káàárọ̀ oòjíire pé àwọn lè dọ̀bálẹ̀ orí adé nílẹ̀ káàárọ̀ oòjíire. Màá play fídíò kan fún yín ibi tí Fàrúkù oníjìgìpá olójú màálù mẹ́rìndínlógún tí ń kúnlẹ̀ tí ń dọ̀bálẹ̀ fún ẹ́míà lásán nílọrin, tó jẹ́ pé tó bá wà lẹ̀ Yorùbá àti dọ̀bálẹ̀ fún àwọn ọba tiwa wọn ò lè ṣe, wọn ò lè dọ̀bálẹ̀ fún àwọn ọba tiwa. Ṣé ẹ rí pé àwọn pípò yìí alábòsí ni wọ́n, alábòsí onímọ̀nàfíkì ni wọ́n è ṣe èèyàn gidi. Ẹ ń ta ẹran yín, ẹ pera yín lọ́mọ Yorùbá, ẹ wá ń ta ẹran yín fún Fúlàní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni yín, kò yẹ kẹ́ ẹ máa sọ gbólóhùn burúkú yẹn jáde pé ẹ lè dọ̀bálẹ̀ fún orí adé tiwa nílẹ̀ káàárọ̀ oòjíire. Àmọ́ tẹ́ bá déwájú ẹ́míà Ìlọrin, ẹ lè lọlẹ̀ fún, ẹ lè dọ̀bálẹ̀ fún àbí. Ògùn ní ọ̀pá ogun ń bá pátákánù tí ẹ bá yẹ̀ tí mọ̀kàn tẹ́ ẹ ṣe, tí ẹ bá yẹ̀ tí ṣe àtúnṣe sí wà burúkú tẹ́ ń wù yìí. Kí ló dé? Kí ni ìran Yorùbá wà bá yín gan? Ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ àjòjì, ẹ̀yin ẹrú wàhálà. Ṣé ẹ mọ̀ pé wàhálà ni ẹni? Kí ètò máa bọ̀, ẹrú ni nà. Ẹ wá ń rin àwọn orí adé tàwa fín. Ẹ ń fi ẹnu tẹ́ńbẹ́lú wọn. Ẹ pọ́n wọn lé. Ẹ̀yin sọ pé ẹ lè dọ̀bálẹ̀ fún ọba. Ó dùn mí fún ẹrú wàhálà tó wà nílùú Ìṣẹ́yìn tí ń sọ̀rọ̀ ya dáadáa lẹ́nu. Kí ló dé? Ẹ wo fídíò náà ibi tí Fàrúkù oníjìgìpá olójú màálù mẹ́rìndínlógún títí ń wólẹ̀ fún ẹ́míà Ìlọrin. Ẹ wò.